أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Huzur sọ yìí pé ọ̀rọ̀ Hazrat Usman radiyallahu ta'ala anhu ni ó ń lọ lọ́wọ́ nípa àwọn ogun eléyìí tí wọ́n kópa nínú rẹ̀. Ogun kan wáyé eléyìí tí wọ́n jẹ́ ogun Zatul Riqa. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní ilẹ̀ Najd, àwọn ìran Ghatfan ti ẹ̀ka Banu Salaba òun ni wọ́n jáde láti lọ dojúkọ nígbà tí wọ́n fẹ́ ṣe àkọlù fún wọn pẹ̀lú àwọn ènìyàn irinwó. Àwọn ènìyàn mìíràn sọ wípé àwọn ènìyàn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ni tí wọ́n sì fi Hazrat Usman ṣe Amirul Maqam ìyẹn adelé nígbà náà lọ. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé Hazrat Abu Dhar al-Ghifari òun ni wọ́n fi ṣe adelé ní àsìkò ọ̀hún. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní ilẹ̀ Najd wọ́n dé ààyè nákàdé ilé tí wọ́n mọ̀ sí Zatul Riqa. Ibẹ̀ ni wọ́n ti ṣètò àwọn ọmọ ogun ti gbáradì láti dojúkọ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Nígbà náà wọ́n dojúkọ ra wọn, ṣùgbọ́n ogun wáyé tí àwọn ikọ̀ méjèèjì sì ní fòye ara wọn. Ní àsìkò ọ̀hún náà ní ìgbà àkọ́kọ́ tí àwọn mùsùlùmí tí wọ́n kí Salatu Khawf, ìyẹn ìrun ìgbà ìfòyà. Nǹkan tí ó fà tí wọ́n ṣe sọ ogun yìí ní orúkọ yìí, ọ̀rọ̀ wáyé pé nǹkan tí ó fà tí wọ́n ṣe pè ní Zatul Riqa òun náà ní pé àwọn sàábé wọ́n fi aṣọ de ẹsẹ̀ wọn ní orí ìrìn àjò ọ̀hún. Wọ́n sì tún sọ wípé igi kan àbí òkè kan òun ni ó ń jẹ́ Zatul Riqa ní agbègbè ọ̀hún nígbà náà lọ́hùn. Nínú ẹgbàá wa Bukhari báyìí ni ọ̀rọ̀ náà ṣe wáyé ní pé Hazrat Abu Musa al-Ash'ari wọ́n ní ẹgbàá wípé ní ọjọ́ kan àwọn jáde pẹ̀lú òjíṣẹ́ náà sallam nínú àkọlù kan eléyìí tí ó ṣe wípé àwọn mẹ́fà ni àwọn jẹ́ tí àwọn sì ní ràkúnmí kan eléyìí tí àwọn ń pín láàrin ara wọn, tí ìgbà wọn ẹsẹ̀ àwọn ó wú. Kì í ṣe pé àwọn ènìyàn mẹ́fà ni wọ́n wà lójú ogun ọ̀hún, bí ó ṣe pé àwọn ènìyàn mẹ́fà ni wọ́n ń pín ràkúnmí ọ̀hún. Nígbà ọ̀hún ẹsẹ̀ mi wú tí èékánná mi sì yọ. Nígbà ọ̀hún ni a ṣe ya díẹ̀ nínú aṣọ tí a fi ń de ẹsẹ̀ wa. Èyí ni ó fà tí wọ́n ṣe ń pe ogun ọ̀hún ní Zatul Riqa, ìyẹn ogun ìdè aṣọ mẹ́sẹ̀, nítorí pé àwọn fa aṣọ àwọn ya tí àwọn dè mẹ́sẹ̀ nígbà náà lọ́hùn. Ohun ìtọ́ka kan bẹ nínú èyí tí a ní láti ṣe ní àlàyé wípé nínú àwọn ìwé ìtàn wọ́n ti kọ sílẹ̀ wípé ọdún kẹrin Hijra òun ni ogun Zatul Riqa wáyé, tí Imam Bukhari sọ wípé lẹ́yìn ogun Khaybar ni, nítorí pé Hazrat Abu Musa al-Ash'ari wọ́n wà ní ojú ogun ọ̀hún, tí ó ṣe pé lẹ́yìn ogun Khaybar òun ni àwọn tó di mùsùlùmí. Torí náà ọdún keje Hijra òun náà ni èyí tí ó mọ́yẹ́ lórí. ọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó wáyé nígbà ìborí Mẹ́kà èyí tí ó wáyé ní ọdún kẹjọ Híjírì.
àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́ nínú Sunan Nisa'i eléyìí tí ọ̀rọ̀ àlàyé ń bẹ nípa àwọn ènìyàn tí wọ́n ní ìborí Mẹ́kà àti àwọn ènìyàn mẹ́rin tí wọ́n fi òfin lélẹ̀ nípa wọn, ìyẹn tí òjíṣẹ́ ńlá fi òfin lélẹ̀ nípa wọn. Alatun bin Sa'd ó ní ẹgbàá látọ̀dọ̀ bàbá wọn pé ní àsìkò ìborí Mẹ́kà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n fún gbogbo àwọn aláìnígbàgbọ́ ní ààbò yàtọ̀ sí àwọn ọkùnrin mẹ́rin àti obìnrin méjì. Wọ́n sọ wípé àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin yìí kí ẹ ṣe ikú pa wọ́n kódà bí ẹ bá rí wọn kí wọ́n di ògiri Kaaba mú. Àwọn ni Ikrima bin Abi Jahl, Abdullah bin Khatal, Naqis bin Subaba àti Abdullah bin Sa'd bin Abi Sarah. Nípa Abdullah bin Khatal, nígbà tí ọwọ́ tẹ̀ ó wà níbi tí ó dìrọ̀ mọ́ ògiri Kaaba. Hazrat Said bin Umays àti Hazrat Ammar bin Yasir àwọn ni wọ́n tọpa rẹ̀ tí Sayyid sì bọ́ síwájú tí ó ṣe ikú pa. Naqis àwọn ènìyàn bá ní àárín ọjà tí wọ́n sì ṣe ikú pa. Ikrima ti sá lọ sí ojú odò tí ó sì ti wà nínú ọkọ̀ ojú omi ní ìjígbé. Báyìí ni àwọn tí wọ́n wà nínú tí wọ́n jẹ́ awakọ̀ ojú omi sọ wípé ní báyìí wà ní láti ṣòdodo torí pé àwọn olùsàrẹ̀ òní láò ní ibi báyìí. Ikrima dáhùn pé mo fi Ọlọ́run bá ṣe rí, bí ó bá jẹ́ pé nǹkan kan yóò là mí ní inú odò yìí, ìṣòdodo ni. Nítorí náà ilé Ọlọ́run ọba mi, mo ń ṣe májẹ̀mú wípé bí ó bá là mí kúrò nínú ìjì omi yìí, màá darí sí ọ̀dọ̀ Muhammad sallallahu alaihi wasallam, màá gbé ọwọ́ mi sí abẹ́ ọwọ́ wọn tí màá sì bá wọn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ aláforíjìn alápọ̀nlé. Wọ́n sì báyìí ló ṣe darí tí wọ́n ṣe gba Islam. Nípa ọ̀rọ̀ yìí, èyí tí ó wà nínú ẹgbàá wa tí ó jẹ́ gbajúgbajà òun náà ni pé aya wọn ó bá wọn kó tó di pé wọ́n wọnú odò tí wọ́n sì dá wọn padà. Èyí á ṣe àlàyé rẹ̀ náà níwájú, ṣùgbọ́n ní ṣókí èyí ni ẹgbàá wa tí ó ń bẹ nínú Sunan Nisa'i nípa ti Abdullah bin Abi Sarah. Ilé Abdullah Hazrat Usman bin Affan ni ó farasin sí nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì pé àwọn ènìyàn láti wá ṣe bayat. Nígbà náà Hazrat Usman wọ́n mú wá síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n sì tọrọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba ẹ gba bayat Abdullah. Wọ́n gbé orí wọn sókè ní ẹ̀mẹ́ta, wọ́n wo ọ̀dọ̀ rẹ̀ tí wọ́n sì kọ̀ ní ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà gba bàyàtì rẹ̀. Wọ́n sì sọ nínú èyí náà wípé ṣé kò sẹ́nìkẹ́ nínú yín tí ó yé ni tí yóò ṣe ikú pa ẹni ọ̀hún tí mo ti sọ wípé mi ò ní gba tí mo ti dènà pinnu láti gba bàyàtì rẹ̀. Ó dáhùn pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, báwo ni ẹ ṣe fẹ́ mọ nǹkan tí ó wà ní ọkàn yín, èṣe tí ẹ ṣe fún wa ní ẹ ṣe ṣẹ́jú sí wa lórí èyí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé kò tọ́ sí òjíṣẹ́ wípé kí ó jìn sọ́fìn ìṣàgàbàgebè pẹ̀lú ojú. Èyí jẹ́ ọ̀rọ̀ tí ó wáyé nínú Sunan Abu Dawud, ṣùgbọ́n ẹgbàá mi náà wà nínú Sunan Abu Dawud bákan náà tí ó jẹ́ pé ní ìparí rẹ̀ kò sí ọ̀rọ̀ ìpani yìí nínú ẹ̀ mọ́. Báyìí ló ṣe wáyé wípé Hazrat Ibn Abbas wọ́n ní àlàyé wípé Abdullah bin Sa'd bin Abi Sarh wọ́n jẹ́ alákọ̀wé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tẹ́lẹ̀ tí èṣù ṣìdá náà tí ó darí sí ọ̀dọ̀ àwọn kèfèrí ní àsìkò ìborí Mẹ́kà. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi àṣẹ lélẹ̀ yìí pé kí wọ́n ṣe ikú pa. Hazrat Usman bin Affan ni wọ́n tọrọ ààbò fún tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì fún ní ààbò. Nípa ọ̀rọ̀ pé kí ni pé kí wọ́n ṣe kú pa àbí kí ló fà tí wọ́n ṣe ṣe kú pa lọ́dọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam láwọ́ báyìí pé ní àsìkò yìí ọ̀rọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wọ́n pé nígbà tí mo dènà pẹ̀lú láti lórí rẹ̀ iṣẹ́ tí a ṣe kú pa. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tí ó ṣe fojú rí náà, torí pé bí ó bá jẹ́ pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọn ò fẹ́ gba bàyàtì rẹ̀ ni wọ́n sì ṣetán láti dúró ti ìṣe ikú pa. Nígbà òun náà wọ́n lè pàṣẹ pé kí wọ́n ṣe ikú pa. Àwọn ni olùborí, àwọn sì ni adarí ogun tí ìpinnu yìí pé kí wọ́n ṣe ikú pa ó sì jẹ́ ìṣedéédé. Torí náà ó ṣeéṣe kó jẹ́ pé ìwòye ẹlẹ́gbọ̀nwá kan òun náà ni ó ti wọ inú ọ̀rọ̀ yìí.
nítorí náà ọ̀rọ̀ ẹ̀rí tún wà síwájú sí pé kò sí ọ̀rọ̀ yìí nínú Bukhari àti Muslim àti pé nínú Abu Dawud náà abẹ́ ẹgbà wa Ibn Abbas òun náà ni ọ̀rọ̀ mú wáyé eléyìí tí ó ṣe pé nínú rẹ̀ kò sí ọ̀rọ̀ ìṣekúpa ẹni nínú rẹ̀. Hazrat Muslim Maud wọ́n ṣe àlàyé Suratul Mu'minin ẹsẹ̀ kẹẹ̀dógún wípé nínú ẹsẹ̀ yìí ohun ìtẹ̀kọ́ náà wà eléyìí tí ó ṣe kókó kí ènìyàn ṣe ní àlàyé. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n ní olùkọ̀wé kan eléyìí tí ó ń jẹ́ Abdullah bin Abi Sarah. Nígbàkúgbà tí ìmísí bá ti wá bá wọn, wọ́n á pè tí yóò láti kọ sílẹ̀. Ní ọjọ́ kan ẹsẹ̀ yìí náà ni ó ń kọ lọ́wọ́ nígbà tí òjíṣẹ́ ńlá ka summa ansha'nahu khalqan akhar. Báyìí ni ọ̀rọ̀ jáde lẹ́nu rẹ̀ láìrò tẹ́lẹ̀ yìí pé fatabarakallahu ahsanul khaliqin. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ yìí pé èyí náà ni ìmísí ọ̀hún torí náà kọ sílẹ̀. Báyìí ni ó ṣe wá sínú ìwòye ẹni yìí wípé pẹ̀lú ọ̀rọ̀ jáde ní orí ahọ́n òun ó sì di ìmísí. Nítorí náà ó wòye pé ìgbà tí ọ̀rọ̀ ti jáde lẹ́nu òun tí òjíṣẹ́ náà sàlám ti pè ní ìmísí, báyìí náà ló fi jẹ́ pé òjíṣẹ́ náà sàlám fúnra wọn náà àwọn zubila wọ́n bẹ̀rẹ̀ sí ní hun àlùkùránì jọ ni. Báyìí ló ṣe di apẹ̀sìndà tí ó sì lọ sí ilẹ̀ Mákà. Ní àsìkò ìborí Mákà, àwọn tí òjíṣẹ́ náà sàlám fi òfin lélẹ̀ yìí pé kí wọ́n ṣe ikú pa nínú wọn náà ni Abdullah bin Abi Sarah wà, ṣùgbọ́n Hazrat Usman radiyallahu ta'ala anhu wọ́n fún ní ààbò tí ó sì farasin sọ́dọ̀ wọn fún ọjọ́ mẹ́ta. Ní ọjọ́ kan òjíṣẹ́ náà sàlám wọ́n gba bayat lọ́dọ̀ àwọn ará Mákà lọ́wọ́. Òun náà ni Hazrat Usman mú Abdullah bin Abu Sarah lọ sí iwájú wọn tí wọ́n sì tọrọ kí wọ́n gba bayat rẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n kọ́ dènà pẹnu, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n gba bayat rẹ̀. Lẹ́yìn èyí ni wọ́n sì ó sì wọ inú Islam lẹ́lẹ́kejì. Ẹgbà wa ti Sunan Nasa'i nípa ìṣẹ̀lẹ̀ bí Ikrimah ṣe gba Islam nínú ìwé ìtàn. Àlàyé wà nípa bí ó ṣe wọ inú Islam báyìí gẹ́gẹ́ bí mo ṣe ti sọ ní ìṣáájú, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ wà. Wípé Ikrimah bin Abu Jahl ó wà nínú àwọn ènìyàn tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi àṣírí lẹ̀ yìí pé kí wọ́n ṣe ikú pa Ikrimah àti bàbá rẹ̀. Wọ́n jẹ́ ẹni tí wọ́n fara ní òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ìṣáájú tí wọ́n sì máa lè kókó mọ́ àwọn mùsùlùmí lọ́pọ̀lọpọ̀. Nígbà tí ó gbọ́ pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti ní kí wọ́n gbẹ̀mí òun, báyìí ló ṣe sá lọ sí ilẹ̀ Yemen. Aya rẹ̀ tẹ̀lé. Nígbà tí òun ti wọ inú Islam tán, ó bá Ikrimah ní etí odò nígbà tí ó fẹ́ wọ inú ọkọ̀ ojú omi. Nínú ìgbà mìíràn wọ́n sọ pé ìgbà tí ó ti wọ inú ọkọ̀ ojú omi tó ti ń lọ wọn ni ó bá tí ó sì pé tí ó dá dúró pé ìrẹ́ ọmọ àbúrò bàbá mi, mo wá sí ọ̀dọ̀ rẹ látọ̀dọ̀ ẹni òun tí ó jẹ́ pé òun ni ó dára jùlọ nínú iṣẹ́ rẹ̀ pọ̀ láàrin ọmọ ẹ̀dá ènìyàn, tí ó dára jùlọ nínú ọmọ ẹ̀dá ènìyàn, tí ó sì ní ìwòye tí ó dára jùlọ fún ọmọ ẹ̀dá ènìyàn. Nítorí náà má ṣe kó ẹ̀mí rẹ̀ sí inú ìparun, nítorí pé mo ti tọrọ ààbò fún ọ. Báyìí ni òun àti aya rẹ̀ ṣe darí tí ó sì gba Islam, tí Islam rẹ̀ sì jẹ́ èyí tí ó rẹwà. Ìgbà wà yìí pé nígbà tí Ikrimah tí ó dé iwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ó tọrọ wípé ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, aya mi sọ fún mi wípé ẹ ti fún mi ní ààbò. Wọ́n dà yín pé òdodo ni nǹkan tí ó sọ, dájúdájú inú ààbò ni ó wà. Lórí èyí Ikrimah sọ wípé mo jẹ́rìí wípé kò sí ẹ̀dá kankan tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí Allah, ọ̀kan ṣoṣo ni kò ní ẹgbẹ̀ra, àti wípé ìrẹ ni ẹrúsìn rẹ̀ àti òjíṣẹ́ rẹ̀. Wọ́n sì dorí kodò nínú ìtìjú. Lórí èyí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé ìrẹ Ikrimah, nǹkan yòówù tí o bá tọrọ lọ́dọ̀ mi, bí n bá ní ìkápá máa fún ọ. Lórí èyí Ikrimah dáhùn wípé
gbogbo ohun inúnibíni eléyìí tí mo ní mo tọrọ pé kí ẹ ṣe àdúrà àforíjì fún mi nípa inúnibíni tí mo ní sí yín. Lórí èyí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ṣe àdúrà yìí pé ìrẹ́ Ọlọ́run ọba Allah, gbogbo inúnibíni Ikrimah eléyìí tí ó ní sí mi bá mi ṣe àforíjì fún, àbí gbogbo ohun ìwà ibi tí ó ti wù ìwọ Ọlọ́run bá ṣe àforíjì fún. Báyìí ni òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ṣe dìde pẹ̀lú ayọ̀ tí wọ́n sì mú aṣọ àlìkínbà wọn sílẹ̀ fún un, tí wọ́n sì wí fún yín pé wà nínú ayọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó wà tí ó dọ́dọ̀ wá nípò ìgbàgbọ́ àti ipò arìnrìn-àjò. Lẹ́yìn èyí Ikrimah wà nínú àwọn ènìyàn tí wọ́n máa mọ̀ sí àwọn sàábé alápọ̀nlé jùlọ. Ní pẹ̀lú ìgbàgbọ́ Ikrimah òun náà ní àsọtẹ́lẹ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam eléyìí tí wọ́n fi fáwọn sàábé ní ìṣáájú ṣe rí àmọ̀ṣẹ wípé àwọn rí pé àwọn wà nínú àlùjánnà ní àsìkò ọ̀hún. Àwọn rí igi èso kan tí ó wu àwọn lọ́pọ̀lọpọ̀. Lásìkò ọ̀hún àwọn béèrè pé ta lẹ́ni tó ní eléyìí, wọ́n dà yín pé Abu Jahl ni ó ní. Nígbà ọ̀hún èyí ó ṣe wọ́n ní kàyéfì, kò tẹ́ wọn lọ́rùn rárá, ó sì jọ wọ́n lójú. Wọ́n wà ní inú ìfòyà wípé àwọn onígbàgbọ́ òdodo nìkan ni wọn yóò wọ àlùjánnà, kò ṣe fẹ́ lòmíì. Báyìí ni yóò ṣe wá wà fún Abu Jahl. Ṣùgbọ́n nígbà tí Ikrimah tí ó wọ inú Islam, wọ́n wà inú wọn dùn. Wọ́n sì sọ pé ìtumọ̀ nǹkan tí àwọn rí lójú àlá òun náà ni Ikrimah. Ogun Tabuk eléyìí tí ó wáyé ní oṣù Rajab ọdún 9 Hijriya, wọ́n tún máa ń pe ogun òun náà ní Jeshul Usra, ìyẹn ogun ìnira. Nípa ìgbáradì fún ogun òun, àwọn ìjùsílẹ̀ eléyìí tí Hazrat Usman ní àǹfààní rẹ̀ òun náà ni a rí àlàyé rẹ̀ báyìí pé ní àsìkò ogun Tabuk eléyìí tí wọ́n sì túmọ̀ sí Jeshul Usra, nígbà tí wọ́n ṣe ìgbáradì fún ogun òun náà ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n gbé ètò kalẹ̀ lórí pé kí àwọn ènìyàn ṣe ìjùsílẹ̀. Báyìí ni Hazrat Usman wọ́n kó àwọn ọgọ́rùn-ún ràkúnmí wọn eléyìí tí wọ́n fẹ́ kó lọ sí Syria láti lọ ṣòwò, wọ́n kó sílẹ̀ fún ìjùsílẹ̀. Lẹ́yìn náà òjíṣẹ́ ńlá tún béèrè síwájú sí tí Hazrat Usman sì tún fi ẹrù ràkúnmí 100 lélẹ̀. Báyìí ni wọ́n tún ṣe tọrọ wọ́n pé kí àwọn èèyàn ṣe ìjùsílẹ̀. Lẹ́yìn náà ní ẹ̀kẹta Hazrat Usman tún fi 100 ẹrù ràkúnmí sílẹ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí wọ́n dìde láti múmbàrí, tí wọ́n dìde sórí ibi múmbàrí, wọ́n sọ pé ma ala Usman ma amila ba'da hadhihi, ma ala Usman ma amila ba'da hadhihi. Lẹ́yìn èyí nǹkan yòówù tí Usman bá ṣe kò ní ní ẹ̀bi lé lórí. Lẹ́yìn èyí nǹkan yòówù tí Usman bá ṣe kò ní ní ẹ̀bi lé lórí. Yàtọ̀ sí èyí Hazrat Usman wọ́n tún fi àwọn igba ọkíà wúrà sílẹ̀ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Nínú ìgbà mìíràn sọ pé Hazrat Usman wọ́n bá ó sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí wọ́n sì kó ẹgbẹ̀rún dínárì sí àpò wọn. Lórí èyí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n gba àpò wọn mú, wọ́n sì sọ báyìí ní ẹ̀ẹ̀mejì wípé ma dọ́rọ̀ Usman ma amila ba'da yawm. Nǹkan yòówù tí Usman bá ṣe lẹ́yìn ìní ìnira kankan ò ní kan. Nínú ìgbà mìíràn Hazrat Usman wọ́n sọ pé ní ààyè ọ̀hún 10,000 dinar òní Hazrat Usman kó lélẹ̀, tí wọ́n sì sọ àdúrà fún wọn báyìí pé ghafarallahu laka ya Usman ma asrarta wa ma a'lanta wa ma huwa qa'ilun ila yawmil qiyamah ma yubali ma amila ba'da. Pé ìrẹ́ Usman kí Ọlọ́run bá kí ó ṣe àforíjì fún ọ lórí nǹkan tó bá ṣe ní ìdákọ́ńkọ́ àti èyí tí ó bá ṣe ní gbangba àti nǹkan yòówù tó máa ṣe títí di ọjọ́ ìgbéǹde. Lẹ́yìn èyí nǹkan yòówù tí ó bá ṣe má ní ìyọnu lé lórí mọ́. Nípa ìgbà mìíràn wọ́n ní fún ètò ogun yìí wọ́n kó àwọn ẹrù ràkúnmí 1000 sílẹ̀. Nínú ìgbà mìíràn wọ́n ní òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wí fún Hazrat Usman ní ààyè yìí pé ìrẹ́ Usman, Ọlọ́run ọba wọ́n ti ṣe àforíjì ohun gbogbo eléyìí tí ó ṣe ní ìdákọ́ńkọ́ àti èyí tí ó ṣe ní gbangba àti nǹkan yòówù tí ó ṣe títí di ọjọ́ ìgbéǹde. Lẹ́yìn èyí nǹkan yòówù tí ó bá ṣe Ọlọ́run ọba ò ní bìkítà nípa rẹ̀. Nínú ìgbà mìíràn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam
wọ́n ṣe àdúrà yìí fún Hazrat Usman yìí pé Allahumma rdi an Usmana fi an uras. Ìrẹ́ Ọlọ́run ọba yọ́nú sí Usman, èmi náà mo jẹ́ ẹni tí mo yọ́nú sí i. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu wọ́n ní àlàyé pé àwọn sàábé nígbà mìíràn wọn a máa kó àwọn ohun ilé wọn sílẹ̀ láti lè ṣe ètò ogun. Báyìí náà la sì tún rí wípé ní àwọn ìgbà mìíràn wọ́n á tún ta àwọn ohun ìní wọn fún àwọn ará yòókù kí wọ́n lè bá náwó lórí àwọn ẹlòmíràn tí wọ́n sì gbọ́ bùkátà wọn. Báyìí náà ló ṣe wáyé pé ní ọjọ́ kan òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wá sí ìta tí wọ́n sì sọ pé lórí ìrìn àjò báyìí wọn ni a ní láti lọ fún ogun, ṣùgbọ́n àwọn mùsùlùmí wọn ò ní ohunkóhun. Nítorí náà ǹjẹ́ ó ń bẹ nínú yín tí ó ṣetán láti gbẹ̀san nínú èyí bí? Hazrat Usman bí wọ́n ṣe gbọ́ kété tí wọ́n gbọ́rọ̀ yìí ó ní wọ́n dìde tí wọ́n sì yẹ nǹkan tí wọ́n ní wò láti wọ́n sì kún wá sí iwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rí eléyìí wọ́n dáhùn wípé Usman ti ra àlùjánnà. Bákan náà ní àsìkò kan òun náà ni ọ̀rọ̀ kànga kan wáyé nítorí pé àwọn mùsùlùmí wọn ò rí omi. Báyìí ni wọ́n ṣe dáhùn pé ta ni yóò gba ládá látara eré yìí. Hazrat Usman wọ́n tọrọ pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba mo ṣe tán. Báyìí ni wọ́n ṣe ra kànga wọn fún àwọn mùsùlùmí tí wọ́n sì fi ṣe ìjùsílẹ̀ fún àwọn mùsùlùmí. Lẹ́yìn náà òjíṣẹ́ lásàrásàlà wọ́n rí pé Usman ti ra àlùjánnà. Báyìí náà ní àyè mìíràn òun náà ni òjíṣẹ́ lásàrásàlà sọ nípa Hazrat Usman. Báyìí ní ṣókí ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni òjíṣẹ́ lásàrásàlà ti sọ nípa Hazrat Usman yìí pé wọ́n ti ra àlùjánnà. Hazrat Muslim Maud wọ́n ní àlàyé pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam nígbà tí wọ́n ti sọ ń pa Hazrat Usman lóòrèkóòrè yìí pé wọ́n ti wọ àlùjánnà, wípé wọ́n ti ra àlùjánnà àti wípé ará àlùjánnà ni wọ́n, àti wípé nígbà ìpẹ̀tùsí Hudaybiyah tí òjíṣẹ́ náà sàlám gba bayat lọ́wọ́ àwọn ènìyàn tí Hazrat Usman ò sì sí níbẹ̀, wọ́n mú ọwọ́ wọn kejì sí abẹ́ ọwọ́ kìíní tí wọ́n yàn sọ wípé èyí ni ọwọ́ Usman, èmi mo ti atara ọ̀dọ̀ ara mi gbé sí abẹ́ ọwọ́ mi. Báyìí ni wọ́n ṣe pé ọwọ́ wọn ní ọwọ́ Hazrat Usman. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ pé ìrẹ́ Usman, Ọlọ́run bá yóò fún ọ ní aṣọ kan, Ọlọ́run bá yóò dá alágbádá kan, àwọn alágàbàgebè sì fẹ́ kí o bọ́ sílẹ̀ ṣùgbọ́n o gbọ́dọ̀ bọ́ sílẹ̀. Níbà lè ṣe fojú hàn yìí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam Hazrat Muslim Maud sọ pé níbà ó ti fojú hàn yìí pé pẹ̀lú gbólóhùn yìí pé kí Hazrat Usman kí wọ́n má ṣe bọ́ agbádá wọn sílẹ̀, ẹnikẹ́ni tí ó bá sì ní kí wọ́n bọ́ sílẹ̀ yóò jẹ́ alágàbàgebè. Eléyìí ó ti fi ojú hàn wípé àwọn alátakò ọ̀hún alágàbàgebè ni wọ́n nígbà tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ti sọ àsọtẹ́lẹ̀ nípa wọn. Hazrat Khalifatul Masih ẹlẹ́ẹ̀kẹta wọ́n ṣàlàyé nípa Hazrat Usman, nípa ìjùsílẹ̀ Hazrat Usman radiyallahu ta'ala anhu báyìí pé ohun èlò ogun ni wọ́n nílò tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n sì gbé ìgbésẹ̀ ètò kan síwájú àwọn mùsùlùmí. Báyìí náà ló ṣe di pé Hazrat Abubakar Siddiq kan lọ kó ohun gbogbo tí wọ́n ní nínú ilé wá, tí Hazrat Umar náà kó ohun tí wọ́n ní, tí Hazrat Usman wọ́n sì wí pé ẹgbà nǹkan tí ẹgbà ìwòye mi yìí pé kí n gbọ́ bùkátà àwọn ẹgbẹ̀rún 10 sàábé. Bákan náà wọ́n tún fi ẹgbẹ̀rún ẹrù ràkúnmí náà lílẹ̀. Hazrat Usman kí ni ipò àti ojúṣe Hazrat Usman nígbà Hazrat Abubakar, kí sì ni ipò tí Hazrat Abubakar máa ń rí wọn sí? Nígbà Hazrat Abubakar, Hazrat Usman wà nínú àwọn sàábé ọ̀hún tí wọ́n máa ń bá wọn jíròrò ní orí àwọn ohun ètò tí ó bá wà nílẹ̀
nígbà tí wọ́n wòye láti fi òpin sí àwọn fìtínà tí wọ́n kù òpin sí àwọn fìtínà tí ó wà nílẹ̀, wọ́n ní láti kó àwọn mujahideen lọ sí àwọn ilẹ̀ káàkiri àti ilẹ̀ Rome pẹ̀lú. Báyìí ni àwọn ènìyàn ṣe bẹ̀rẹ̀ sí ní fi ìwòye lélẹ̀ tí Hazrat Abubakar náà sì tún tẹ̀síwájú láti máa béèrè ìwòye lórí èyí. Hazrat Usman ni wọ́n sọ wípé ẹ̀yin ni ẹ jẹ́ ẹni tí ó dára jùlọ àti aláàánú nínú ẹ̀sìn yìí, nítorí náà ẹni tí ẹ bá rí gẹ́gẹ́ bí wípé ó tọ́ fún ojúṣe yìí ẹ fún wọn ní ojúṣe òun, torí pé ẹnikẹ́ni ò lè ní ìròrí tí ò tọ́ nípa yín. Èyí ni wípé wọ́n sọ nípa Hazrat Umar wípé ẹnikẹ́ni ò lè ní ìròyìn tí ò tọ́ nípa wọn. Báyìí ni Hazrat Talha, Hazrat Zubair, Hazrat Saad, Hazrat Abu Ubaida, Hazrat Sayyid bin Zaid àti àwọn Muhajirin àti àwọn Ansar tí wọ́n wà ní ìjókòó ọ̀hún, wọ́n wí pé òdodo ni nǹkan tí Hazrat Usman sọ. Ẹnikẹ́ni tí ẹ bá rí gẹ́gẹ́ bí ẹni tí ó tọ́, òun náà ní kí ẹ yàn. A ò ní ṣe àtakò fún yín, a ò sì ní fi ẹ̀sùn kàn yín. Lórí èyí Hazrat Ali sọ̀rọ̀ wípé wọ́n sọ̀rọ̀. Lẹ́yìn náà Hazrat Abubakar dìde, wọ́n gbóríyìn fún Ọlọ́run ọba, wọ́n sì ṣe àsàlátù fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà wọ́n wí pé ẹ̀yin ènìyàn, Ọlọ́run bá ti fún yín ní ojúre látàrí Islam, tí ó sì fún yín ní àpọ́nlé látàrí jihad, tí ó sì ti fún yín ní àjùlọ lórí gbogbo àwọn ẹ̀sìn yòókù. Torí náà ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, ẹ ṣetán, ẹ gbáradì láti lọ sí ilẹ̀ Syria láti bá àwọn ará Róòmù jà. Nígbà tí Hazrat Abubakar tí wọ́n tọrọ lọ́dọ̀ àwọn sàbẹ́ pé lẹ́yìn Hazrat Abraham bin Sayyid tani tí wọ́n fi ṣe gómìnà ilẹ̀ Bahrain. Báyìí ni Hazrat Usman bin Affan ṣe dáhùn yìí pé ẹ fi ẹni ọ̀hún ránṣẹ́, ẹni tí ó jẹ́ pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n fi ṣe gómìnà fún àwọn ará ilẹ̀ Bahrain, tí ó sì jẹ́ àǹfààní fún wọn láti gba Islam, tí ó sì tún jẹ́ ẹni tí ó mọ̀ dáradára nípa ilẹ̀ wọn. Àwọn náà ni Allah bin Azrami. Lórí èyí Hazrat Abubakar wọ́n mú Allah bin Azrami láti jẹ́, wọ́n gbà láti fi ṣe gómìnà ilẹ̀ Bahrain. Hazrat Ibn Abbas ní ìgbà wá wípé Hazrat Abubakar radiyallahu ta'ala anhu nígbà tí wọ́n jẹ́ khalifa, ó di pé òjò rọ̀ ní àsìkò kan tí àwọn ènìyàn sì wá sí iwájú Hazrat Abubakar. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tọrọ wípé òjò wá láti ọ̀run tí ilẹ̀ náà sì mú ọ̀gbìn dìde. Àwọn ènìyàn wà nínú ìnira lọ́pọ̀lọpọ̀ àti mùsíbà ńlá. Wọ́n dáhùn wí fún wọn pé ẹ̀yin ènìyàn yìí ẹ lọ, ẹ sì lọ sí sùúrù. Ọlọ́run bá yóò mú ìpayín kékeré kúrò nígbà tí ó bá fi di ìrọ̀lẹ́. Ní àsìkò òun náà ni Hazrat Usman dé láti ilẹ̀ Syria pẹ̀lú àwọn ohun ẹrù òwò wọn. Ìgbà tí wọ́n dé, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn lọ sí ilé wọn tí wọ́n sì kan ilẹ̀kùn wọn. Hazrat Usman jáde fún àwọn ènìyàn wípé kí ni nǹkan tí ẹ fẹ́. Wọ́n sọ wípé ẹ mọ̀ wípé àsìkò ọ̀gbẹlẹ̀ ní àwà, ọ̀run ò mú òjò wá, bẹ́ẹ̀ ni ilẹ̀ náà ò mú ọ̀gbìn dìde. Àwọn ènìyàn wà nínú ìpayín kékeré ńlá. Torí náà a mọ̀ wípé ẹ ní èlùbọ́ lọ́dọ̀, torí náà ẹ pín ẹ tà fún wa kí ó lè bàjẹ́ pé àwa náà a lè dá tí yóò sì lè dọ́dọ̀ àwọn aláìní. Hazrat Usman dáhùn wípé ó dára, ẹ wọlé kí ẹ wá rajà yín. Àwọn oníṣòwò ọ̀hún wọlé. Ní àsìkò wọ́n bá àwọn ìlúbọ̀ ọ̀hún tó kún ilé Hazrat Usman. Báyìí ni Hazrat Usman sì sọ fún àwọn oníṣòwò ọ̀hún wípé ní báyìí ẹ sọ fún mi àwọn nǹkan tí mo rà láti ilẹ̀ Syria yìí, lórí iye tí mo rà, èló ni ẹ fún mi gẹ́gẹ́ bí èrè. Mo ti kó wọn dé láti ilẹ̀ Syria, torí náà ẹ sọ fún mi èló ni èrè tí ẹ fún mi lórí rẹ̀. Wọ́n dà wí pé àwọn èèyàn tí wọ́n wà nígbà náà lọ tí wọ́n fẹ́ ra àwọn ọjà wọn láàrin ara wọn, wọ́n dà wí pé lórí 10 á fún yín ní 12. Èyí ni wípé tí ó bá jẹ́ díram 10 á fún yín díram 12. Hazrat Usman sọ wípé mo fẹ́ gbà jù báyìí lọ. Wọ́n dà wí pé ó dára náà, lórí díram 10 á fún yín ní díram 15.
Hazrat Usman sọ pé màá ní láti gbà jù báyìí lọ. Àwọn oníṣòwò sọ pé ìrẹ Abu Amr, ní Medina kò sí oníṣòwò mìíràn lẹ́yìn tìrẹ báyìí, torí náà ta lẹni náà tí ó fẹ́ fún yín jù báyìí lọ. Hazrat Usman dáhùn wípé Ọlọ́run ọba yóò fún mi ní ìlọ́po 10 lórí dírámù kọ̀ọ̀kan, yóò fún mi ní ìlọ́po 10 lórí ẹyọ kọ̀ọ̀kan. Ǹjẹ́ ẹ lè fún mi jù báyìí lọ bí? Wọ́n dáhùn pé rárá, kò ṣeé ṣe, kò sẹ́ni tí ó lè fún yín tó báyìí. Lórí èyí Hazrat Usman dáhùn pé mo mú ẹ̀rí Ọlọ́run ọba lélẹ̀, mo sì fi gbogbo àwọn ọjà yìí màá ní láti pín láàrin àwọn aláìní tí mi ò sì ní gba owó kankan lé lórí. Hazrat Ibn Abbas sọ wípé ní òru ọ̀hún eléyìí tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, tí wọ́n pín àwọn ìlúbọ̀ ọ̀hún, wọ́n ní mo rí òjíṣẹ́ lásàrà sàlà lójú ọ̀la tí wọ́n gun ẹṣin kan tí kìí ṣe ti ilẹ̀ Lárúbáwá, tí ó sì ń rìn kíkankíkan. Ní àsìkò wọn kún fún ìmọ́lẹ̀, tí ìmọ́lẹ̀ ń jáde lọ́wọ́ wọn, ìmọ́lẹ̀ ń jáde lẹ́sẹ̀ wọn, ń jáde lọ́wọ́ wọn. Wọ́n tọrọ wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, mo fẹ́ láti bá yín sọ̀rọ̀, èṣe tí ẹ̀ ń lọ níwájú ní kíákíá báyìí. Òjíṣẹ́ lásàrà sàlám dáhùn wípé ìrẹ Ibn Abbas, Usman ti ṣe ìjùsílẹ̀ kan eléyìí tí Ọlọ́run báyìí ti gbà lọ́wọ́ rẹ̀, tí ó sì ń ṣe yìgì ní inú àlùjánnà, tí wọ́n sì ti pè wá fún yìgì rẹ̀ báyìí nínú àlùjánnà. Ipò Hazrat Usman àti àwọn ojúṣe wọn nígbà khilafa Hazrat Umar, wọ́n ní màá ṣe àlàyé ṣókí nípa rẹ̀ báyìí. Nígbà tí Hazrat Umar tí wọ́n di khalifa, wọ́n pe àwọn àgbààgbà sàhábé sí ọ̀rọ̀ ìjíròrò nínú ọ̀rọ̀ Baitul Mal. Wọ́n sọ wípé ẹ ní láti jẹ́ kí ẹ sì mú níbẹ̀ èyí àwọn nǹkan tí ó bá jẹ́ nǹkan tí ẹ nílò, ẹ rí i pé ẹ mú àmúpè rẹ̀. Àwọn nǹkan tí àwọn aráàlú náà bá sì nílò, ẹ mú àmúpè rẹ̀. A lè fi òdiwọ̀n sí ọ̀dọ̀ yín. Nígbà tí ó di pé Islam gborí, tí wọ́n sì ilẹ̀ sì gbòòrò, tí ọrọ̀ sì pọ̀, bẹ́ẹ̀ náà ni Hazrat Umar ń ṣe pé àwọn ènìyàn fún ìjíròrò lórí ètò ìṣúná. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe dáhùn yìí pé wọ́n sọ wípé ní báyìí mo rí pé owó ti pọ̀, nǹkan tí ó bá sì wà lọ́dọ̀ àwọn ènìyàn ó tó, ṣùgbọ́n tí ẹ ò bá fún àwọn ènìyàn ní ìjánu láti lè bá a mọ̀ nípa wípé ta ni ó ti mú, ta ni ò tí ì mú. Mo ní fòyà wípé ìṣòro yóò wáyé, àwọn ènìyàn mìíràn wọ́n á sì fẹ́ mú lẹ́ẹ̀mejì. Nítorí náà Hazrat Umar wọ́n gba ìwòye Hazrat Usman, tí wọ́n sì mú àwọn ènìyàn láti ṣe òǹkà àwọn ènìyàn tí wọ́n wà nílẹ̀, láti lè bá fún àwọn oníkálukú ní ìwọ̀nba eléyìí tí yóò tó. Ní ìgbà khilafa Hazrat Umar, òun náà tún ní ọ̀rọ̀ mìíràn, ó tún rí ìmúṣẹ. A ti sọ lẹ́yìn nípa nǹkan tí ní ìṣáájú nípa ohun ìwọ ẹ̀gbà wúrà sọ́wọ́. Nígbà Hazrat Umar, ọ̀rọ̀ wáyé wípé òjíṣẹ́ náà sàlám sọ wípé ní ọjọ́ kan, ǹjẹ́ ẹnikẹ́ni nínú yín rí àlá bí? Wọ́n dà wípé mo ní àlá gẹ́gẹ́ bí ìgbà tí ó ṣe wípé ohun kankan bọ̀ láti ọ̀run tí ó fẹ́ wá sí ọ̀dọ̀ ẹ̀yin àti Hazrat Abubakar, ṣùgbọ́n ẹ̀yin rí bí bọ́. Lẹ́yìn náà ó bọ́ láti ọ̀dọ̀ Hazrat Abubakar àti Hazrat Umar, ṣùgbọ́n Hazrat Abubakar náà rí bí bọ́. Lẹ́yìn náà ó di Hazrat Umar àti Hazrat Usman. Báyìí ni Hazrat Umar náà ṣe rí bí bọ́. Báyìí náà ni ó tún ṣe wá torí pé a rí pé inú òjíṣẹ́ náà sàlámù ọdún sí èyí lórí aláhùn òun mú ohun ayọ̀ jáde, inú wọn ò dùn sí. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé Jabir bin Abdullah wọ́n ní àlàyé pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n wípé ẹni rere kan ó ti rí àlá kan ní ìní wípé òjíṣẹ́ ńlá sallallahu fi Hazrat Abubakar sílẹ̀, àti wípé Hazrat Abubakar fi Hazrat Umar sílẹ̀, Hazrat Umar fi Hazrat Usman sílẹ̀. Hazrat Jabir wọ́n fi ṣe àlàyé wípé nígbà tí àdìde dé ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n sọ pé ìtumọ̀ ẹni rere ọ̀hún náà ní òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Nǹkan tí ó sì ní ìtọ́ka sí nípa
nǹkan tí ó wáyé nínú ìmísí nínú ìran ọ̀hún òun náà ni àwọn tí wọn yóò jẹ́ olùṣọ́ ẹ̀sìn eléyìí tí òjíṣẹ́ lásán sọ́la wọn ní ìtọ́ka sí Hazrat Umar bin Jundub wọ́n sọ wípé ẹnìkan wípé èrè òjíṣẹ́ ọlọ́run ọba mo rí bí ìgbà tí ó jẹ́ wípé ohun kankan bọ̀ láti ọ̀run tí Hazrat Abubakar kọ́ bọ́ síbẹ̀ tí wọ́n gbà mú tí wọ́n sì mú nínú rẹ̀ lẹ́yìn náà Umar wá àwọn náà gbá igi rẹ̀ méjèèjì mú wọ́n sì mú nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn náà Hazrat Usman wá tí àwọn náà sì gbà mú tí wọ́n sì rí pé àwọn náà mú dáadáa nínú rẹ̀ lẹ́yìn náà Hazrat Ali wá àwọn náà gbọ́ tí àwọn náà sì mú tí ó sì rí pé nǹkan tó wà lókè rẹ̀ òun náà ó ti já sí ọ̀dọ̀ wọn. Báyìí ni àlàyé ètò àwọn tí wọ́n jẹ́ khulafa ṣe wáyé ìgbà tí ó sì àti ìṣòro eléyìí tí ó wáyé nígbà Hazrat Ali òun náà ó ní ìtọ́ka nítorí pé wọn ò rí bí mú ìfi ẹ̀hún dáradára nípa bí Hazrat Usman wọ́n ṣe yàn wọ́n gẹ́gẹ́ bí khalifa àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí ọjíròrò ìyẹn Majlis Shura tí wọ́n fi lélẹ̀ nípa eléyìí Hazrat Miswar bin Makhrama wọ́n ní àlàyé pé Hazrat Umar bin Khattab lẹ́yìn ìgbà tí àkọlù kàn wọ́n tí ara wọn dá díẹ̀ wọ́n bi wọ́n lóòrèkóòrè pé kí wọ́n yan ẹnìkan gẹ́gẹ́ bí khalifa ṣùgbọ́n wọ́n kọ̀. Ní ọjọ́ kan wọ́n bọ́ sí ibi múmbàrí tí wọ́n sì sọ ọ̀rọ̀ péréte wọ́n sọ pé bí mo bá papòdà ọ̀rọ̀ yín yóò wà ní ọ̀dọ̀ àwọn ènìyàn mẹ́fà yìí tó ṣe pé ńgbà tí òjíṣẹ́ náà sọ̀rọ̀ wọ́n papòdà nípò tí wọ́n ní ìyọ́nú sí wọn àwọn náà ní Ali bin Abu Talib àti Zubair bin al-Awwam Abdulrahman bin Auf àti Usman bin Affan Talha bin Ubaidullah àti Saad bin Malik lẹ́yìn náà wọ́n sọ pé ẹ lọ mọ́ o mo fún gbogbo yín ní ìṣítí pé kẹ́ ẹ páyọ̀ Ọlọ́run ọba nínú ṣe ìpinnu kí ẹ sì ṣe déédéé nínú ohun ìpín. Abu Jafar wọ́n ní àlàyé pé Hazrat Umar bin Khattab wọ́n sọ fún àwọn ènìyàn tí wọ́n kó yọ fún ètò Majlis Shura yìí pé ẹ rí pé ẹ ṣe ìjíròrò láàrin ara yín bí ẹ bá pín sí méjì méjì kí ẹ rí pé ẹ pín sí ẹ tún ìjíròrò yín ṣe tí ẹ bá jẹ́ mẹ́rin sí méjì ibi tí ẹ bá pọ̀ sí òun náà ni kí ẹ mú. Zayd bin Aslam ó ní àlàyé láti ọ̀dọ̀ bàbá rẹ̀ wípé Hazrat Umar wọ́n wípé bí ó bá jẹ́ pé ẹ pín ní mẹ́ta mẹ́ta ibi tí Hazrat Abdulrahman bin Auf bá wà òun náà ni kí ẹ gba ọ̀rọ̀ wọn kí ẹ sì tẹríba. Abdulrahman bin Said wọ́n ní àlàyé wípé nígbà tí Hazrat Umar tí wọ́n ní ọgbẹ́ wọ́n sọ wípé Suhaib ìwọ ni kí o máa kírun fún àwọn ènìyàn fún ọjọ́ mẹ́ta ìyẹn ni pé wọ́n fi Suhaib ṣe imam salat lẹ́yìn náà sọ pé ọ̀rọ̀ nípa àlámọ̀rí ìyẹn ètò khilafa ẹ jíròrò lórí ẹ̀ tí mo sì fi ìjíròrò yìí sọ́dọ̀ àwọn ènìyàn mẹ́fà torí náà ẹnikẹ́ni tí ó bá ṣe àtakò yín lẹ́yìn rẹ̀ ẹ ṣe ikú pa. Hazrat Anas bin Malik kan sọ pé wọ́n ní àlàyé pé kó tó di pé wọ́n papòdà wọ́n fi ìránṣẹ́ sí ọ̀dọ̀ Abu Talha wípé èrè Abu Talha wàá mú àwọn ènìyàn 50 nínú àwọn ìran rẹ̀ lọ́dọ̀ àwọn Ansari kí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ ṣúra yìí kí wọ́n sì gbọ́dọ̀ fi wọ́n kúrò níbẹ̀ fún ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta títí tí wọ́n yóò fi yan ẹni tí ó bá jẹ́ khalifa rẹ̀ Ọlọ́run ọba ìwọ ni wàá jẹ́ ajẹ́rìí mi wọn lórí. Isaac bin Abdullah ní àlàyé pé Hazrat Abu Talha mú àwọn àlùwà wọn láti lọ wọ́n ní ìdánidúró díẹ̀ kí ó tó di pé wọ́n ó ṣe ètò ìgbò ìsàárè Hazrat Umar wọ́n sì lọ sí ibi ọ̀dọ̀ àwọn tí wọ́n ṣe ṣúra nígbà tí àwọn náà tí wọ́n kó àlámọ̀rí wọn sí ọ̀dọ̀ Hazrat Abdulrahman bin Auf tí wọ́n sọ pé ẹni tí ó bá fẹ́ ni kí ó yàn ní àsìkò àwọn Hazrat Abu Talha wà ní ẹnu ọ̀nà wọn títí tí Hazrat Abdulrahman bin Auf tí wọ́n fi ṣe bayati lọ́dọ̀ Hazrat Usman. Hazrat Salama bin Abu Salama wọ́n ní ẹgbàá láti ọ̀dọ̀ bàbá wọn wípé Hazrat Abdulrahman bin Auf ni wọ́n kọ́ ṣe bayat Hazrat Usman lẹ́yìn náà Hazrat Ali. Ẹrú tí Hazrat Umar dá sílẹ̀ Umar bin Amira wọ́n ní ẹgbàá láti ọ̀dọ̀ bàbá wọn wípé wọ́n rí wípé Hazrat
Ali ni wọ́n kọ́ ṣe bayat lọ́dọ̀ Hazrat Usman lẹ́yìn náà àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní dàwọlé láti ṣe bayat wọn. nínú Sahih Bukhari nípa ọ̀rọ̀ ìṣítí eléyìí tí Hazrat Umar tí wọ́n fi lélẹ̀ fún àwọn tí yóò ṣe tó khalifa lẹ́yìn wọn báyìí náà ni a ṣe rí ẹ̀dá rẹ̀ wípé àwọn ènìyàn wípé Amirul Muminin ẹ ṣe ogun sílẹ̀ ẹ mú ẹnìkan tí yóò jẹ́ khalifa wọ́n dà wípé mi ò rí ẹnikẹ́ni tí ó ní ẹ̀tọ́ sí ètò khilafa ìjọ àwọn ènìyàn péréte yìí lọ tí ó ṣe wípé òjíṣẹ́ náà sọ̀rọ̀ ń papòdà ní ipò tí ó ṣe wípé wọ́n yọ́nú sí wọn tí wọ́n sì mú orúkọ Hazrat Ali, Hazrat Usman, Hazrat Zubair, Hazrat Talha, Hazrat Saad àti Hazrat Abdurrahman bin Auf. wọ́n sọ wípé Abdurrahman bin Umar yóò wà pẹ̀lú yín ṣùgbọ́n kò ní ẹ̀tọ́ kankan nínú ètò khilafa nínú ìjẹ́ khilafa. a ti ṣàlàyé eléyìí náà ní ìṣáájú lórí ẹ̀ ló jẹ́ kí eléyìí wá kí n sọ ní ṣókí báyìí. ní ṣókí nígbà tí Hazrat Umar papòdà tí wọ́n ṣe ètò ìsìnkú wọn tán àwọn ẹni ọ̀hún kóra jọ tí orúkọ àwọn tí Hazrat Umar mú dárúkọ wọn. Hazrat Abdurrahman bin Auf fún wípé ẹ mú àlámọ̀rí yín sí ọ̀dọ̀ ènìyàn mẹ́ta nínú yín. Hazrat Zubair wọ́n wípé mo mú ẹ̀tọ́ mi sí ọ̀dọ̀ Hazrat Ali. Hazrat Talha ní mo mú ẹ̀tọ́ mi fún Hazrat Usman. Hazrat Saad sọ wípé mo mú ẹ̀tọ́ mi fún Hazrat Abdurrahman bin Auf. Hazrat Abdurrahman wọ́n sọ fún Hazrat Ali àti Hazrat Usman wípé ẹnikẹ́ni tí ó bá gbá májẹ̀mú yìí mú òun náà ní àgbè ti sọ́dọ̀ rẹ̀ tí Ọlọ́run bá yóò sì jẹ́ olùṣọ́lé lórí. èyí ni wípé wọn yóò fi ètò kóyan ẹni tí yóò jẹ́ khalifa nítorí náà kí ó mú ẹni tí ó bá wòye pé ó dára jùlọ. ní orí èyí àwọn àgbààgbà méjèèjì yìí wọ́n dákẹ́. lẹ́yìn náà Hazrat Abdurrahman wípé ǹjẹ́ ẹ̀ ń fi ti sọ́dọ̀ mi níbí kí Ọlọ́run bá sì jẹ́ ẹlẹ́rìí mi pé ẹni tí ó bá dára jùlọ nínú yín ni màá mú tí mi ò sì ní ṣe kùdìẹ̀kudiẹ̀ kankan nínú yín. a jẹ́ pé èmi ni ẹ ti fi ti sọ́dọ̀ wípé kí n ṣe ìpinnu. èyí ni wípé ẹni ọ̀hún kò ní yẹ̀gẹ̀rẹ̀ ẹnikẹ́ni nínú yóò ní yẹ̀gẹ̀rẹ̀ lórí májẹ̀mú yìí tí èmi náà sì ṣe déédéé lórí nǹkan tí màá bá mú jáde. ní ṣókí wọ́n pé nǹkan tí mo bá mú jáde ní ìpinnu màá ṣe déédéé pẹ̀lú rẹ̀ tí Ọlọ́run bá yóò sì jẹ́ olùṣọ́ mi. àwọn méjèèjì sọ wípé bẹ́ẹ̀ ni wípé ó dára. báyìí ni Hazrat Abdurrahman ṣe gbá kan wọn mú lọ tí ó sọ wípé ìrẹ́ oní ìbáṣepọ̀ ẹbí pẹ̀lú òjíṣẹ́ náà sàlám tí ó sì mọ ipò ara rẹ̀ nínú Islam kí Ọlọ́run bá jẹ́ olùṣọ́ rẹ̀ tí ń bá fi ọ́ ṣe tí n bá yàn ṣé wàá ṣe déédéé tó bá sì jẹ́ pé Usman ni mo yàn ìyẹn ní pé Hazrat Ali ni wọ́n kọ́ mọ́ lọ ṣé wàá dúró ṣe déédéé tí wàá sì tẹríba. lẹ́yìn náà wọ́n mú Hazrat Usman náà lọ sí ìdákọ́ńkọ́ wọ́n sì bá wọn sọ ọ̀rọ̀ ọ̀hún kan náà. nígbà tí wọ́n sì gba májẹ̀mú tó nílẹ̀ lọ́dọ̀ àwọn méjèèjì wọ́n sọ pé ẹ̀rẹ̀ Usman ní báyìí náwó rẹ̀ síwájú wọ́n sì ṣe bayat lọ́wọ́ rẹ̀. Hazrat Ali náà sì ṣe bayat lọ́wọ́ wọn. àwọn tí wọ́n jẹ́ aráalé wọ́n sì wọlé wọ́n sì ṣe bayat lọ́wọ́ wọn. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu wọ́n ṣe àlàyé nípa bí Hazrat Umar ṣe papòdà àti bí Hazrat Usman ṣe di khalifa. wípé nígbà tí Hazrat Umar tí wọ́n ní ọgbẹ́ tí wọ́n ti rí pé àsìkò dé tí ó ti súnmọ́ táwọn papòdà báyìí ni wọ́n ṣe mú èèyàn mẹ́fà tí wọ́n yóò jẹ́ Hazrat Usman, Hazrat Ali, Hazrat Abdurrahman bin Auf, Hazrat Saad bin Waqqas, Hazrat Zubair, Hazrat Talha. wọ́n fi Hazrat Abdullah bin Umar láti kópa nínú rẹ̀ ṣùgbọ́n wọ́n sọ fún yín pé wọ́n sọ pé kò ní ẹ̀tọ́ sí ètò khilafa. wọ́n sì fi òfin lélẹ̀ wípé àwọn ènìyàn yìí wọn yóò ṣe ìpinnu láàrin ọjọ́ mẹ́ta kí wọ́n sì fi Suhail ṣe imam salat tí wọ́n sì jẹ́ kí Miqdad bin Aswad kí ó jẹ́ni tí yóò bójútó ètò ọ̀hún. wọ́n sì fún wọn ní ìlànà yìí pé kí wọ́n kó gbogbo wọn jọ sí ojú kan ṣoṣo kí wọ́n sì mú àwọn ènìyàn dúró pẹ̀lú idà ní ojú ọ̀nà wípé ẹni tí àwọn èèyàn tí wọ́n bá panu pẹ̀lú lórí náà ni kí wọ́n ṣe
bayat lọ́wọ́ rẹ̀ bí ẹnikẹ́ni bá kọ̀ kí wọ́n ṣe ikú pa bí wọ́n bá pín sí mẹ́ta mẹ́ta torí náà ẹni tí Abdullah bin Umar bá mú nínú wọn náà ni yóò jẹ́ khalifa ṣùgbọ́n tí ò bá tẹ́ wọn lọ́rùn ibikíbi tí Abdurrahman bin Auf bá wà ẹni òun náà ni yóò jẹ́ khalifa ní ṣókí gbogbo wọn ṣe wọn kóra àwọn márùn-ún kóra jọ láti ṣe ìjíròrò torí pé Tọ́lá ò sí ní Medina nígbà náà lọ ní ẹ̀yìn ìjíròrò pípẹ́ báyìí náà ni Hazrat Abdurrahman sọ pé ẹnikẹ́ni tí ó bá fẹ́ mú orúkọ rẹ̀ ní àsìkò yìí kó dákẹ́ lẹ́yìn náà nígbà tí gbogbo wọn dákẹ́ Hazrat Abdurrahman wọ́n sọ pé ó dá ní ìmọ̀ ọkọ mú orúkọ mi lẹ́yìn náà Hazrat Usman wípé èmi náà mú orúkọ mi àwọn méjèèjì yòókù náà sì mú orúkọ wọn Hazrat Ali dákẹ́ lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn náà wọ́n ṣe májẹ̀mú lọ́dọ̀ Hazrat Abdurrahman bin Auf wípé wọn ò ní ṣe kùdìẹ̀kùdìẹ̀ kankan nínú májẹ̀mú tí gbogbo wọn sì kó májẹ̀mú wọn sí ọwọ́ Hazrat Abdurrahman bin Auf. Hazrat Abdurrahman bin Auf wọ́n lọ sí ilé àwọn gbogbo ilé ní Medina fún ọjọ́ mẹ́ta tí wọ́n sì ń bi tọkùnrin tóbìnrin pé nínú òwòye wọn ta ni ó ní ẹ̀tọ́ sí ètò ìkìláfà gbogbo wọn sọ pé Hazrat Usman náà ni wọ́n ní ẹ̀tọ́ sí èyí lára bẹ́ẹ̀ wọ́n ṣe ìpinnu ní ẹ̀tọ́ Hazrat Usman tí wọ́n sì di khalifa. Alama ibn Sa'd kọ pé wọ́n ṣe bayat Usman bin Affan ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù Dhul-Hijjah ọdún kẹtàlélógún hijira èyí tí ṣe ọjọ́rú. Nazal bin Sabra ní àlàyé pé nígbà tí Hazrat Usman tí wọ́n di khalifa Hazrat Abdullah bin Mas'ud wọ́n wí pé nínú gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣẹ́kù ẹni tí ó dára jùlọ òun náà ni a yàn tí a ò sì ní kùdìẹ̀kùdìẹ̀ kankan nínú yíyan ẹni yìí. lẹ́yìn ìgbà tí Hazrat Usman tí wọ́n di khalifa ọ̀rọ̀ àkọ́kọ́ tí wọ́n bá àwọn ènìyàn sọ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ẹgbàá wa òun náà ni wípé Ismail bin Ibrahim bin Abdurrahman bin Abu Rabi'a al-Makhzumi wọ́n ní ẹgbàá láti ọ̀dọ̀ bàbá wọn wípé nígbà tí wọ́n ṣe bayat Hazrat Usman Hazrat Usman bọ́ sí ọ̀dọ̀ àwọn ènìyàn wọ́n sì bá àwọn ènìyàn sọ̀rọ̀ nínú ẹ̀ wọ́n gbé oríyìn fún Ọlọ́run ọba wọ́n yòǹbọ Ọlọ́run ọba wọ́n sì sọ wípé ẹ̀yin ènìyàn nǹkan yòówù tí ẹ ti ń ṣe ní ìṣẹ́jú ó jẹ́ nǹkan tí ó nira lẹ́yìn ìní àwọn ọjọ́ tuntun yóò tún wáyé bí n bá wà ní ẹ̀mí màá rí i pé màá bá yín sọ̀rọ̀ tí ó tọ́ ṣùgbọ́n ní àsìkò yìí ọ̀rọ̀ péréte ni mò ń sọ àsìkò mìíràn tí ó bá wá màá bá yín sọ̀rọ̀ tí yóò tọ́ ẹ mọ̀ yìí pé mi ò kì í ṣe ẹni tí ó ń sọ̀rọ̀ ṣùgbọ́n Ọlọ́run bá yóò kọ́ mi ní sísọ. Badr bin Usman ní ẹgbẹ́ láti ọ̀dọ̀ àbúrò bàbá rẹ̀ yìí pé nígbà tí àwọn tí wọ́n kójọ fún ṣúra tí wọ́n kóra jọ tí wọ́n yìí ṣe bayat báyìí ni wọ́n jáde ní àárín wọn gẹ́gẹ́ bí ẹni tí inú rẹ̀ bàjẹ́ jùlọ. lẹ́yìn náà wọ́n bọ́ sí ibi múmbàdí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n sì gbé oríyìn fún Ọlọ́run ọba wọ́n sì ṣe àsàlátù fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. lẹ́yìn náà wọ́n wí pé ẹ̀yin ènìyàn yìí dájúdájú ẹ mọ̀ wípé ilé kan ní ẹwà ilé tí ẹ fi sílẹ̀ ìyẹn ilé ayé ń bí tí ẹ sì ti wà ní àsìkò ìpapòdà torí náà gbogbo iṣẹ́ rere tí ẹ bá lè ṣe kẹ́ tó papòdà rí pé ẹ ṣe ẹ mọ̀ pé ẹ ti wà ní etí bèbè ikú tí àkọlù sì ń bọ̀ wá fún yín nítorí náà ẹ mọ̀ wípé ilé ayé ó jẹ́ ohun ẹ̀tàn nítorí náà má ṣe jẹ́ kí ohun ilé ayé tí ó tàn yín jẹ kí èṣù tí ó sì má ṣe kó yín sínú páńpẹ́ nítorí náà ẹ ṣe gbogbo ìgbìyànjú kí ẹ sì má ṣe wà nípò àìmọ́ra nítorí pé Ọlọ́run bá wà nípò àìmọ́ra sí yín. àwọn aláyé àti àwọn ọmọ ìyá wọn dà tí wọ́n lo ilé ayé fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ìṣáájú ǹjẹ́ kò tí wọ́n síta kò jù wọ́n náà bí nítorí náà ilé ayé yóò léyìn yóò tì í sí ibi tí Ọlọ́run bá ti àwọn ẹni ṣáájú sí torí náà ẹ wá ọjọ́ ìgbéǹde torí pé Ọlọ́run bá ti fi ọjọ́ ìgbéǹde ṣe àpẹẹrẹ nǹkan tí ó dára jùlọ wípé wadrib lahum mathala al-hayati dunya kama'in anzalnahu minas sama'i فاختلط به نبات الأرض فأصبح
هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا. fún wọn ní àpẹẹrẹ ilé ayé, èyí jẹ́ ẹsẹ̀ ti inú Suratul Kahf. Fún wọn ní àkàwé ilé ayé bí omi kan eléyìí tí a rọ̀ jù rẹ̀ láti ọ̀run wá, lẹ́yìn náà ó dàpọ̀ mọ́ ohun ọ̀gbìn ilẹ̀ tí ó sì di nǹkan tí ó fọ́n ká, tí Ọlọ́run bá sì ní agbára lórí ohun gbogbo. Ọ̀rọ̀ ọmọ wọn jẹ́ ohun yìndìnyìndì ayé tí gbogbo nǹkan tí ó dára jùlọ tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, ó jẹ́ nǹkan tí ó dára ní àti ní ìrètí. Lẹ́yìn èyí wọ́n fún àwọn ènìyàn ní àǹfààní láti ṣe báyà tí wọn ní ìgbà khilafa Hazrat Usman. Àwọn ìborí eléyìí tí ó wáyé òun náà ni màá sọ nípa wọn. Nípa òun náà nígbà wọn ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ni Ọlọ́run bá fún Islam ní ìborí. Ilẹ̀ Afrikiya ìyẹn Algeria àti Morocco, Andalus eléyìí tí ń jẹ́ Spain ní ọdún 17 hijira. Lẹ́yìn náà ìborí Cyprus ọdún 2 hijira, Tibristan 30 hijira, Sawari Armenia Khorasan ọdún 21 hijira. Ilẹ̀ Rome wọ́n fi àwọn ènìyàn ránṣẹ́ síbẹ̀. Rus, Telekan, Al-Riyadh, Jozojan àti Takharistan wọ́n borí wọn pẹ̀lú Belakharat ní ọdún 22 hijira. Báyìí náà látó ṣe rí àwọn mìíràn ní pé nígbà Hazrat Usman náà ni Islam wọ ilẹ̀ India. Àlàyé wọn náà ni ó wà yìí pé ní ọdún 27 hijira wọn náà ni Hazrat Usman wọ́n fi Hazrat Abdullah bin Abisar ránṣẹ́ lọ sí ilẹ̀ Afrikiya pẹ̀lú àwọn ọmọ 1000 ọmọ ogun. Morocco àti Algeria ni wọ́n ní tọ́ka sí gẹ́gẹ́ bí Afrikiya. Báyìí ni Ọlọ́run ṣe fún àwọn mùsùlùmí ní ìṣẹ́gun. Ilẹ̀ Andalusia ní ọdún 17 hijira ni wọ́n rán Hazrat Abdullah bin Nafi bin Hussein Fari àti Abdullah bin Nafi bin Abdulqais Fari láti lọ sí ilẹ̀ Andalusia. Wọ́n fún wọn láṣẹ láti lọ sí ilẹ̀ Andalusia tí wọ́n sì lọ síbẹ̀, tí Ọlọ́run bá sì fún àwọn mùsùlùmí ní ìborí. Tí ilẹ̀ Cyprus ní ó wáyé ní ọdún 28 hijira. Abu Marshal ó sọ pé ọdún 23 hijira ni ó wáyé. Àwọn kan sọ pé ọdún 27 ni ó wáyé. Nínú tí Tariq Tabari àti Al-Bidaya wa Nihaya, àwọn méjèèjì sọ pé ọdún 28 hijira ni wọ́n fi lé, tí Hazrat Abu Dara Al-Ghafari àti Ubadah bin Samit àti aya wọn Hazrat Haram bint Milhan, Hazrat Miqdad, Hazrat Abu Darda, Hazrat Shiddad bin Aus ni wọ́n kópa nínú rẹ̀. Cyprus ó bọ́ sí ilẹ̀, ó jẹ́ ilé kùsù kan ní ilẹ̀ ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Syria. Nígbà Hazrat Usman ni wọ́n ṣí ilẹ̀ Cyprus látọwọ́ Amir Muawiya ní ìbámu pẹ̀lú ìyọ̀ǹda wọn. Hazrat Haram bint Milhan wọ́n kópa nínú ogun yìí, àmì tí òjíṣẹ́ Nasara Salam ti fún ní ìró ìdùnnú wípé wọn yóò jẹ́rìí ikú. Nígbà tí wọ́n darí ní ojú ogun yìí, wọ́n bọ̀ ní orí ẹran ẹ̀gùn náà ni wọ́n fi ṣubú, tí wọ́n sì ní ọgbẹ́ eléyìí tí wọ́n tàtàrà bẹ́ẹ̀ papòdà. Ọ̀rọ̀ yìí ó sì ń tẹ̀síwájú, á tẹ̀síwájú rẹ̀ ní àsìkò tó ń bọ̀ inshallah. Ní báyìí máa tó pe ìwòye yín sí àdúrà ṣíṣe fún àwọn Ahmadi tí wọ́n wà ní Pakistan, kí Ọlọ́run bá kí ó jẹ́ kí kó tún ipò wọn ṣe sí èyí tí ó dára, kí ó sì fún àwọn Ahmadi náà ní àǹfààní láti rí ìyípadà rere àti ìsúnmọ́ Ọlọ́run bá síwájú sí àwọn àsìkò òkùnkùn yìí sì nìyí, kí Ọlọ́run bá kí ó bá sọ́ di àsìkò ìmọ́lẹ̀, kí ó sì fún àwọn Ahmadi náà ní àǹfààní láti lè gbé ìgbésí ayé wọn pẹ̀lú òmìnira.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر